Àwọn onídàájọ́ orí 4 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tó burú lé ojú Olúwa. Nígbà tí Éhúdù kú tán, Olúwa sì tà wọ́n sí ọwọ́ Jábínì ọba Kénáánì, ẹni tí ó jọba ní Hásórì, olórí ogun ẹni tí í ṣe Sísérà, ẹni tí ń gbé Háṣórétì ti àwọn orílẹ̀-èdè. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé Olúwa, nítorí tí ó ní ẹgbẹ̀ẹ́gbẹ̀rún kẹ̀kẹ́ irin, 20 ọdún ni ó sì fi pọ́n àwọn ọmọ Ísírẹ́lì lójú gidigidi. Àti Dèbórà wòlíì obìnrin, aya Lápídótù, ó ṣe ìdájọ́ Ísírẹ́lì ní àkókò náà. Òun sì ń gbé abẹ́ igi ọ̀pẹ. Dèbórà lé agbede méjì Rámà àti Bẹ́tíẹ́lì ní ilẹ̀ òkè Éfráímù. Àwọn ọmọ Ísírẹ́lì á sì máa wá sọ́dọ̀ rẹ̀ fún ìdájọ́. Òun sì ránṣẹ́ pé Bárákì ọmọ Abinoamu láti Kédésì Náftálì jáde wá. Ó sì wí fún un pé Olúwa Ọlọ́run Ísírẹ́lì kò ha ti pàṣẹ pé, lọ súnmọ́ òkè Tábórì, kí o sì mú 5,000 ọkùnrin nínú àwọn ọmọ Náftálì àti nínú àwọn ọmọ Sebúlúnì pẹ̀lú rẹ̀. Èmi ò sì fa Sísérà olórí ogun Jábínì pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀ àti ogun rẹ̀ sọ́dọ̀ rẹ̀ sí odò Kísónì, èmi ò sì fi lé ọ lọ́wọ́. Bárákì sì wí fún un pé, bí ìwọ ò bá bá mi lọ, ǹjẹ́ èmi ò lọ, ṣùgbọ́n bí ìwọ kì yóò bá bá mi lọ, èmi kì yóò lọ. Òun sì wí pé, ní lílọ èmi ò bá ọ lọ, ṣùgbọ́n ọlá ọ̀nà tí ìwọ ń lọ ni kí yóò jẹ́ tìrẹ, nítorí tí Olúwa yóò ta Sísérà sí ọwọ́ obìnrin. Dèbórà sì dìde, ó sì bá Bárákì lọ sí Kédésì. Bárákì sì pè Sebúlúnì àti Náftálì sí Kédésì. Òun sì lọ pẹ̀lú 5,000 ọkùnrin lẹ́yìn rẹ̀. Dèbórà sì gòkè lọ pẹ̀lú rẹ̀. Ǹjẹ́ Hébérì ọmọ Kénì ti ya ara rẹ̀ kúrò lọ́dọ̀ àwọn ọmọ Kénì, àní àwọn ọmọ Hóbákù àna Mósè. Ó sì pa àgọ́ rẹ̀ títí dé igi Óákù, Sánánímù tí ó wà ní agbègbè Kédésì. Wọ́n sì sọ fún Sísérà pé Bárákì ọmọ Abinoamu ti lọ sí òkè Tábórì. Sísérà sì kó gbogbo kẹ̀kẹ́ rẹ̀ jọ, 5,000 kẹ̀kẹ́ irin àti gbogbo àwọn ènìyàn tí ó wà pẹ̀lú rẹ̀ láti Haṣoṣeti àwọn orílẹ̀-èdè wá sí odò Kísónì. Dèbórà sì wí fún Bárákì pé, dìde, nítorí pé òní lé ọjọ́ tí Olúwa fi Sísérà lé ọ lọ́wọ́. Olúwa kò ha ti ṣáájú rẹ lọ bí? Bẹ́ẹ̀ ni Bárákì sọ̀kalẹ̀ láti òkè Tábórì lọ. 5,000 ọkùnrin sì tẹ̀lé e lẹ́yìn. Olúwa sì fi ojú idà ṣẹ́gun Sísérà àti gbogbo kẹ̀kẹ́ rẹ̀ àti gbogbo ogun rẹ̀ níwájú Bárákì. Sísérà sì sọ̀kalẹ̀ kúrò ní orí kẹ̀kẹ́ rẹ̀, ó sì fi ẹsẹ̀ rẹ̀ sálọ. Ṣùgbọ́n Bárákì lépa àwọn kẹ̀kẹ́ àti ogun náà títí dé Haṣoṣeti àwọn orílẹ̀-èdè. Gbogbo ogun Sísérà sì ti ojú idà ṣubú, ọkùnrin kan ṣoṣo kò sì kù. Ṣùgbọ́n Sísérà ti fi ẹsẹ̀ rẹ̀ sálọ sí àgọ́ Jáìlì aya Hébérì ọmọ Kénì, nítorí tí àlàáfíà wà láàrin Jábínì ọba Hásórì àti ilé Hébérì ọmọ Kénì. Jáìlì sì jáde lọ ìpàdé Sísérà, ó sì wí fún un pé, yà wá, olúwa mi, yà sọ́dọ̀ mi, má bẹ̀rù. Òun sì yà sọ́dọ̀ rẹ̀ sínú àgọ́, ó sì fi kúbùsì bò ó. Òun sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, fún mi lí omi díẹ̀ mu, nítorí tí òǹgbẹ ń gbẹ mí. Ó sì ṣí ìgò wàrà kan, ó sì fi fún un mu, ó sì bò ó lára. Òun sì wí fún un pé, dúró lé ẹnu ọ̀nà àgọ́, yóò sì ṣe, bí ẹnìkan bá wá tí ó sì bi ọ́ léèrè pé, ọkùnrin kan wà níhìn bí, kí ìwọ wí pé kò sí. Nígbà náà ni Jáìlì aya Hébérì mú ìṣó àgọ́ kan, ó sì mú olú lé ọwọ́ rẹ̀, ó sì yọ́ tọ̀ ọ́, ó sì kan ìṣó náà mọ́ ẹ̀bá tirẹ̀, ó sì wọ ilẹ̀ ṣinṣin, nítorí tí ó sùn fọnfọn. Bẹ́ẹ̀ ni ó dákú, ó sì kú. Sì kíyèsí, bí Bárákì ti ń lépa Sísérà, Jáìlì wá pàdé rẹ̀, ó sì wí fún un pé, wá, èmi ò sì fi ọkùnrin tí ìwọ ń wá hàn ọ́. Ó sì wá sọ́dọ̀ rẹ̀. Sì kíyèsí, Sísérà dùbúlẹ̀ lé òkú, ìṣó àgọ́ náà sì wà lé ẹ̀bá tirẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa sì tẹ orí Jábínì ọba Kénáánì ba ní ọjọ́ náà níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì sì lé níwájú àti síwájú sí Jábínì ọba Kénáánì, títí wọ́n fi run Jábínì ọba Kénáánì.